Samueli kínní orí keje. Àwọn ọkùnrin Kiriath Jearim wá, wọ́n gbé àpótí Olúwa náà, wọ́n sì mú wá sí ilé Ebenezer tí ó wà lórí òkè. Wọ́n sì ya Eleasari ọmọ rẹ̀ sí mímọ́ láti máa tọ́jú àpótí Olúwa. Ó sì ṣe láti ìgbà tí àpótí Olúwa fi wà ní Kiriath Jearim, ọjọ́ náà pé ó sì jẹ́ 20 ọdún. Gbogbo ilé Israẹli sì pohùnréré ẹkún sí Olúwa. Samueli sì sọ fún gbogbo ilé Israẹli wípé, bí ẹ̀yin bá fi gbogbo ọkàn yín yí padà sí Olúwa, ẹ mú àjèjì ọlọ́run wọn nì àti Ashtaroti kúrò lára yín, kí ẹ̀yin kí ó sì pèsè ọkàn yín sílẹ̀ fún Olúwa, kí ẹ sì máa sin òun nìkan ṣoṣo, yóò sì gbà yín lọ́wọ́ àwọn Philistines. Àwọn ọmọ Israẹli sì mú Bibeli Mimo àti Ashtaroti kúrò, wọ́n sì sin Olúwa nìkan. Samueli sì wípé, pé gbogbo Israẹli jọ sí Mizpah, èmi ó sì bẹ̀bẹ̀ sí Olúwa fún yín. Wọ́n sì péjọ sí Mizpah, wọ́n pọn omi, wọ́n sì tú sílẹ̀ níwájú Olúwa. Wọ́n gbà àwẹ̀ lé ọjọ́ náà, wọ́n sì wí níbẹ̀ pé, àwa ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Samueli sì ṣe ìdájọ́ àwọn ọmọ Israẹli ní Mizpah. Àwọn Philistines sì gbọ́ pé àwọn ọmọ Israẹli péjọ sí Mizpah. Àwọn ìjòyè Philistines sì gòkè tọ̀ Israẹli lọ. Nígbà tí àwọn ọmọ Israẹli gbọ́, wọ́n bẹ̀rù àwọn Philistines. Àwọn ọmọ Israẹli sì wí fún Samueli pé, má ṣe dákẹ́, àti máa ké pe Olúwa Ọlọ́run wa fún wa, yóò sì gbà wá lọ́wọ́ àwọn Philistines. Samueli mú ọ̀dọ́ àgùntàn kan tí ń mu ọmú, ó sì fi rú ọ̀tọ̀ọ̀tọ̀ ẹbọ sísun sí Olúwa. Samueli sì ké pe Olúwa fún Israẹli, Olúwa sì gbọ́. Bí Samueli ti ń rú ẹbọ sísun náà lọ́wọ́, àwọn Philistines sì súnmọ́ Israẹli láti bá wọn jà, ṣùgbọ́n Olúwa sán àrá ńlá lé ọjọ́ náà sórí àwọn Philistines, ó sì dààmú wọn, ó sì pa wọn níwájú Israẹli. Àwọn ọkùnrin Israẹli sì jáde kúrò ní Mizpah, wọ́n sì lé àwọn Philistines, wọ́n sì pa wọ́n títí wọ́n fi dé abẹ́ Betkari. Samueli sì mú òkúta kan, ó sì gbé kalẹ̀ lágbède méjì Mizpah àti Seni. Ó sì pe orúkọ rẹ̀ ní Ebenezer, wípé, títí dé ìhín lé Olúwa ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ lé a tẹ orí àwọn Philistines ba, wọn kò sì tún wá sí agbègbè Israẹli mọ́. Ọwọ́ Olúwa sì wà ní ibi sí àwọn Philistines ní gbogbo ọjọ́ Samueli. Ìlú wọn ni èyí tí àwọn Philistines ti gbà lọ́wọ́ Israẹli, ni wọ́n sì fi fún Israẹli láti Ekroni wá títí ó fi dé Gati àti agbègbè rẹ̀, ní Israẹli gbà sílẹ̀ lọ́wọ́ àwọn Philistines. Ìrẹ́pọ̀ sì wà láàrin Israẹli àti àwọn Amori. Samueli ṣe ìdájọ́ Israẹli ní gbogbo ọjọ́ rẹ̀. Láti ọdún dé ọdún lé òun máa lọ yíká Beteli àti Gilgali àti Mizpah. Òun sì ṣe ìdájọ́ Israẹli ní gbogbo ibẹ̀ wọn ni. Òun a sì máa yí padà sí Rama, níbẹ̀ ni ilé rẹ̀ gbé wà. Níbẹ̀ náà lé òun sì ṣe ìdájọ́ Israẹli, ó sì tẹ́ pẹpẹ níbẹ̀ fún Olúwa.